Happy birthday, happy birthday, happy birthday, ọjọ́ òní yẹ ọ́. Happy birthday, happy birthday, happy birthday, ọjọ́ òní yẹ ọ́. Ọpẹ́yẹmí tẹ́tí bẹ́ẹ̀ lè jẹ́ kó máa gbọ́n ẹnu Sukurat ní sọ́dọ̀ ọjọ́ ìbílẹ̀ ní tẹ́tí bẹ́ẹ̀ lè jẹ́ kó máa gbọ́n ẹnu mi ò pẹ́ fúkú bẹ́ẹ̀ ni mi ò pẹ́ fàrún rárá ṣebí ìwọ ni ìwọ lọmọ káàárọ̀ ojíire ṣebí ìwọ ni ìwọ lọmọ ọmọ alágbogbo àjílù gbọ̀ngbọ̀n lórí ara wọn Adélédùmarè ò nítẹnugbó bí ọwọ́ láṣẹ tọlọ́rọ̀ ọba Sukurat tẹ́tí bẹ́ẹ̀ lè jẹ́ kó máa gbọ́n ẹnu mi ṣebí ìwọ ni ìwọ lọmọ búre láàrin ìtọ́ gbọ́dọ̀ dùkan ó ti mọ́dọ̀ ọjọ́ ìgbé yíjẹ láyé lágbára Elédùmarè ò nítẹnugbó bí ọwọ́ láṣẹ tọlọ́rọ̀ ọba tán bá níta lónìí máa kí ọ̀tá lónìí máa gé ọfọdọ̀ ọjọ́ bíi tọjọ́ tèèní ọkọ àfẹ́sọ̀nà rẹ Ọláwálé tó dára bí ẹ̀gbin Ọláwálé ṣé bó òun ni òun lẹni obìnrin kò lọ́nà tó bú sẹ́kún ó níbẹ̀lẹ̀ yìí ò jọkọ ẹni ṣe bí yóò jalè ẹni Ọláwálé ló ní kí n máa kí aya àfẹ́sọ̀nà Ọpẹ́yẹmí Sukurat ọmọ tán bí nílé bàbá tó gbé bí lọ́mọ tán kẹ́ ọmọ tán gbé bí lọ́mọ nílé ìyá tó gbé bí lọ́mọ tán kẹ́ lágbára Elédùmarè láṣẹ tọlọ́run ọba ìyá rẹ ò ní fojú sunkún rẹ láṣẹ tọlọ́run ọba bàbá rẹ ò ní fojú sunkún rẹ láṣẹ tọlọ́run ọba Sukurat tó ní sakobata fẹ́gbẹ́ lílé ayé tó wá sí láṣẹ tọlọ́run ọba tẹ́tí bẹ́ẹ̀ lè jẹ́ kó má gbọ̀n ẹnu mi mo ní lágbára Elédùmarè mo ní iwájú lọ pa ibi tí yí lọ iwájú lọ a máa lọ láṣẹ tọlọ́run ọba ọ̀wọ̀ ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ ṣé bí ìwọ lọmọ lọ́wọ́ ọmọdé ọ̀wọ̀ kì í jẹrẹ ẹdun nítorí ẹdun ṣe bàbá yín lóore lọ́jọ́ kìíní àná ṣé bí ẹ̀yin lọ́mọ dáadáa kú àdá ọmọ dáadáa kú àdá ṣé bẹ́ẹ̀ ẹ̀yin ni ẹ̀yin lọ́ máa fìrù balẹ̀ nígbà gédé tẹ́tí bẹ́ẹ̀ lè jẹ́ kó má gbọ́n ẹnu mi ṣé bẹ́ẹ̀ ẹ̀yin lọ́ máa dàgbà jálẹ̀ àmúre lágbára Elédùmarè oní ọdọọdún náà rórógbó lílé ayé ọdọọdún náà rẹ̀ sá ọdọọdún náà rọ́mọ òbí lórí àtẹ ọdọọdún lè wé sápárúwé lílé ayé ọdọọdún náà máa rí ọ láṣẹ tọlọ́run ọba ọmọ pupa láàbò tó so òyòyò ọlọ́mọ rẹ̀ ṣẹlẹ̀ láàrò jẹ ṣé bí ìwọ lọ máa rìn lẹ́gbẹ́ bẹ́ẹ̀ ni ẹgbẹ́ dùn ẹgbẹ́ òkúkú dùn ọ rárá akọlù fún wọn ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ Ọpẹ́yẹmí ẹran ọpẹ́ rẹ nìkan láyé láṣẹ tọlọ́run ọba Sukurat lágbára Elédùmarè ẹni bá ní òkú láyé onítàn ló ní débámọ́ mo ní ògbóbé ìwé olúgbogbo ṣe ń gbó nílé ayé ògbóbé ìwé olúgbogbo ṣe ń gbó lọ́jọ́ kìnìún àná Ọpẹ́yẹmí Sukurat adétú yú ìgbà ọdún kan ní.